orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa ti agbára gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá àti tí àánú tó fún wa. Ayọ̀ ológo fún orúkọ rẹ àti ẹwà rẹ lóhun ayé wa. Bàbá, lórúkọ Jésù gbọpẹ́ wa. Lórúkọ Jésù Olúwa gba yín wa. Bàbá tó dé o àtọ̀ wá lórúkọ Jésù Olúwa bá wa pàdé. Lórúkọ Jésù Olúwa bá wa pàdé. Olúwa ná agbára rẹ sínú ayé wa. Olúwa ná ògo rẹ sínú ayé wa. Ogun kó ṣẹ́ lónìí. Lórúkọ Jésù ìdè kó tú sílẹ̀ lónìí. Lórúkọ Jésù Olúwa fọwọ́ agbára. Ọlọ́run iṣẹ́ rẹ rèé bàbá, àkókò ti tó, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ní orúkọ Jésù gba iṣẹ́ rẹ ṣe. Nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù gbà ṣe. Nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù gbà ṣe. Ná agbára rẹ bàbá, dójú ti ọ̀tá. Lórúkọ Jésù dójú ti ọ̀tá. Dójú ti ọ̀tá. Lórúkọ Jésù Olúwa dójú ti ọ̀tá. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yìn ológo. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún pé ó ṣe fún ohun tó ti ṣe nínú ayé wa, fún ohun tí ó ṣe lónìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe gbogbo. Ọba tó ń bá wa ṣe, ọba tí ò jẹ́ ká jí sọ́fin ayé. Ọba tí ò jẹ́ kí ipa Sátánì, ọba tí ò jẹ́ kí ipa rẹ̀ kó ká wa. Ẹ ká fi gbogbo ògo fún Olódùmarè. Olúwa ó máa ṣeun o. Bó o ṣe o, o ṣe o. Bó o ṣe, bó o ṣe. Ọlọ́run ó ṣe o ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe sẹ́yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Abániṣe òde ọ̀run ó máa ṣe. Àṣeyanjú ọba tó ń ṣe gbogbo nínú gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Á yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. Á yìn ọ́ lógo fún àánú ńlá. Á yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣeun. Jésù ṣeun. Olódùmarè ó ṣe. Olódùmarè ó máa ṣe. Ó máa ṣe o. Ó máa ṣe o. Ó máa ṣe Ọlọ́run ìyanu. Ó máa ṣe alágbára gíga. Ó máa ṣe Ọlọ́run ìyanu. Ó máa ṣe alágbára gíga. Ó ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Lórúkọ Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Jésù máa ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe, fún ohun tí ó ṣe lónìí. Jésù ṣe alágbára gíga o. Ọlọ́run ẹlẹ́rù nìyí. Mo gbé ọ̀gá o. Jésù ṣe o. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó fanadúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Fanadúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Kábíyèsí ó fanadúrà mi. Ó dá mi lọ́lá. Bàbá ó máa ṣe o. Ọlọ́run
ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó tó láti yìn, ó tó láti gbéga. Ó ṣeun nínú ayé mi o, ó ṣeun lórí ọmọ mi, ó ṣeun ní gbogbo ọ̀nà. Ọlọ́run ó ṣe tẹ́nìyàn bá mọ nílò á rí orí Ọlọ́run àti ìrí Ọlọ́run nínú ayé rẹ̀. Ọlọ́run ló ń ṣeun gbogbo, Ọlọ́run ní ń bọ́ ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ fi gbogbo ògo fún padà lónìí pé Jésù ṣe o, mo gbé ọ̀gá nítorí pé alágbára ni ọ́. Pé kò jẹ́ kí ewu ojú àlá kó wu ayé mi. Ọba tó jẹ́ kí ọfọ̀ ọ̀tá kó bà mí. Ọlọ́run ó mọ̀ ṣe òun. Ọba tó jẹ́ kí ìròǹgbà òkùnkùn àwọn ènìyàn ibi, àwọn ènìyàn ẹ̀jẹ̀ kó ṣẹ lórí ayé mi. Ọlọ́run ó mọ̀ ṣe, Ọlọ́run ó mọ̀ ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Mo ní Jésù ní bàbá, aráyé ẹ bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó farati bàbá ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá, ogun ayé ti ṣẹ́ pátápátá o. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó lé ìfòyà dànù, ọba tó lé ẹ̀rù dànù nínú ayé rẹ̀. Ọlọ́run ó mọ̀ ṣe, ọba tó ń ṣe ohun gbogbo. Olódùmarè ó mọ̀ ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o. Èmi ó máa yìn ọ́ Olúwa, n ó máa
gbóògo rẹ̀ ga o. Èmi o máa yìn ọ́ Olúwa mi, n ó kò kìkì oore rẹ̀. Ọlọ́run yanu mọ̀ ṣe o, Ọlọ́run yanu mọ̀ ṣe o, ọba tó pọ̀ ní pàtàgbà, olóòṣù olóòṣù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run bá gbogbo ẹ̀ṣẹ̀ mi àtàṣídédé mi níwájú Ọlọ́run, èyí tí ò ń jẹ́ kí àdúrà mi ó gbà, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, bá gbogbo ẹ̀ṣẹ̀ rán ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bèrè fún ìjìyà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run jọ̀ọ́ lórúkọ Jésù, dárí gbogbo ohun tí mo ti gbìn ní orúkọ Jésù èyí tí ò ṣe déédéé nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run alààyè lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, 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 Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ ní orúkọ Jésù. Gbogbo àṣírídé mi níwájú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ kó fi wẹ̀ ọ́ lónìí, kó fi pẹ̀sẹ̀ rẹ nú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù pa gbogbo àṣírídé mi rẹ́, gbogbo àṣírídé mi ní orúkọ Jésù, ní ọkàn mi, ní ìwà mi, nínú ìṣe mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà o ní orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wú ẹ̀ṣẹ̀ rẹ dànù ní orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tá a ta sílẹ̀ lórí igi àgbélébù ní orúkọ Jésù kó wọ gbogbo àṣírí ní orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Bàbá ní orúkọ Jésù má bínú mọ́ ní orúkọ Jésù. Olúwa má bínú mọ́. Olúwa yọ́nú sí mi, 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 Olúwa yọ́nú sí mi. Gbàdúrà kí Ọlọ́run kó yọ́nú sí ọ lónìí ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí ayé mi, màkàpálì àgàwà làbẹ̀dálì ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi láti ṣe mí lóore. Olúwa yọ́nú sí mi ní orúkọ Jésù láti dá mi láre. Olúwa yọ́nú sí mi ní orúkọ Jésù láti sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa yọ́nú sí mi. Gbàdúrà kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Mo ní kó gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó yọ́nú sí ọ ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa yọ́nú sí ayé mi ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó yọ́nú sí ọ ní orúkọ Jésù, kó yọ́nú sí ayé rẹ. Olúwa yọ́nú sí mi, Olúwa yọ́nú sí mi, Olúwa yọ́nú sí mi, Olúwa yọ́nú sí mi. Bá mi pàdé, gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé, gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé, mo ní kó gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó bọ́ ọ pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Jésù mo jẹ́ ń wá lásán, Ọlọ́run jẹ́ ń rí ọ. Jésù, Jésù jẹ́ ń rí ọ. Ẹni tí táyé rẹ bá ti bá Jésù pàdé lónìí, ìyanu ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó ké pe Jésù nígbà ayé rẹ̀ tí ìyanu ò ṣẹlẹ̀ nú ayé wọn. Kò sẹ́ni tí Jésù bá pàdé tí ayọ̀ wọnú lé wọn lọ. Jésù náà tó sọ ó ní pé òun wà níbi tá a bá ti ké pé ẹ ká gbàdúrà. Jésù, mo ní kó bá mi pàdé, fọwọ́ kan ayé mi lónìí lórúkọ Jésù. Bá mi pàdé, mo ní kó fọwọ́ kàn mí ní orúkọ Jésù. Làbàràgàdàgàdàwà ní orúkọ Jésù. Fọwọ́ kan ayé mi lónìí ní orúkọ Jésù. Fọwọ́ kàn mí ní orúkọ Jésù. Gbàdúrà o mazaka plateau blagaba. Mo fẹ́ kó gbàdúrà lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fọwọ́ kàn ọ́ ní orúkọ Jésù. Olúwa fọwọ́ kàn mí ní orúkọ